eriwo ya àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sìgbé èèpà mọ́lẹ̀wù mọ́lẹ̀ èèpà òkúfà ti ọjọ́ tòní tí a rí lọ́jọ́ tòní ni Ògbè ní ọ̀tún Ìwòrì ní òsì. Ifá ló ń pèrè fún ẹni tí ó bá dá Ògbè wẹ̀yìn tí a ń pè ní Ògbè Ìwòrì tí a ń pè ní Ògbè wẹ̀yìn. Ifá ló ń pèrè fún ẹni tí ó bá dá Ifá náà tàbí ẹni tí Ifá náà bá bí. Ifá pé ẹbọ. Ifá ló ń pè òun ní kí ẹni tí ó dá Ifá yìí. Ifá ló ń pè ẹbọ náà ní kí ó máa ṣe. Ifá ló ń pè àdúrà rẹ̀. Ifá ló ń pè yóò gbà. Ifá ní ó bá jẹ́ pé ẹbí ìbádà ní Ifá ọdún ni, Ifá ló ń rí ọ̀tún lọ́tún. Ifá ló ń rí fún ẹni tí ó dá Ifá yìí. Ifá ní kó tó di ìwòye àwọn ọdún, Ifá ní ọdún, Ifá ní yóò sàn ju ti èsì lọ. Ifá náà pé bàtà dá Ifá, Ifá náà pé ìjì kan ló fẹ́ jà wọn. Ifá ní kò sí ní ìjà ìlú ilé yìí. Ifá ló ń pè òní kí ó máa rúbọ sí. Ifá ló ń pè ìjà ayé. Ifá ló ń pè òní jà wá. Ifá pé ẹbọ náà ní kí ilé yìí ó máa rú, ilé tuntun náà ní kó máa ṣe. Ifá ní àdúrà rẹ̀, Ifá ní yóò gbà. Ọ̀rọ̀ náà tààrà tí Ifá náà gbà tí gbé jẹ́ bẹ́ẹ̀. Ifá ní Ògbè wẹ̀yìn bá jẹ́ àríwá pakún bá jẹ́ ẹni bá pakún. Ọmọ ẹni ní fikún jẹ. Adífá fún oníláwo ọmọ pàjùbà díẹ̀ sọ́là. Ìgbà tí ń bẹ láàrin ìpọ́njú ẹbọ ní Ifá pé kó wá máa ṣe. Oníláwo ni ọmọ pàjùbà díẹ̀ sọ́là níbẹ̀ láàrin ìpọ́njú. Wọ́n lè kó láàrin ìpọ́njú kò ní dáfá sí, wọ́n ní kó rúbọ. Ifá ló ń pẹ́ni tí ó dá Ògbè wẹ̀yìn tàbí ẹni tí Ògbè wẹ̀yìn bá tó bá lè fi iṣẹ́ oko díẹ̀ tó lè fi kún iṣẹ́ tàbí bíi pé ká dáko ní àgbàlá tó bá lè fi kún iṣẹ́. Ifá ló ń sọ pé yóò rire níbẹ̀. Oníláwo ọmọ pàjùbà díẹ̀ sọ́là òun lè rire ní dáfá sí, wọ́n ní kó rúbọ. Àti pé àdùbà tó ń fẹ́ lọ rẹ̀ gbà ó já sí ire fóun ní dáfá sí, wọ́n ní pé kó rúbọ, wọ́n ní yóò sì wí pé ire gbogbo, wọ́n ní yóò sì rí o. Ẹ̀rí oníláwo orú ẹbọ ẹ̀rí nígbà tí ẹbọ òfin tí ó dà àdùbà tó pa oríire níbẹ̀ ire gbogbo ó sì bẹ̀rẹ̀ sí ní dé fún mi. Ẹ̀rí ṣe ní yóò ní yọ ní àwọn bẹ́ẹ̀ láwó yẹn Fá ó ní Ògbè wẹ̀yìn bá jẹ́ àríwá pakún bá jẹ́ ẹni bá pakún ọmọ ẹni ní fikún jẹ. Adífá fún oníláwo ọmọ pàjùbà díẹ̀ sọ́là ìgbà tí bẹ láàrin ìpọ́njú ẹbọ ní Ifá pé kó wá ṣe. Ó sì gbẹ́bọ níbi òrúbọ, ó gbèrú ó tèrò. Ó ní ayé ọdún ní àsán méjì tèsí lọ gbòdògbòdò òun ni ní ṣèrò wà lọ́gàn. Ifá ní ayé ọdún ní Ifá ní ìsàn ilé yìí ó ní tèsí lọ. Ifá ní òrìrì àkọ́tún fún. Ifá ní àdúrà rẹ̀ àgbà. Ifá wí bẹ́ẹ̀ ni Ifá fìtì. Ifá ní agbẹ́gi pẹ́lẹ́bẹ́ onírètí àtijọ́ kúrú. Èlékísà di òtí ọ onírètí àtijọ́ lẹ̀lẹ̀. Èmi ò nítorí èkúrú ọ̀lẹ̀lẹ̀ kí n wá kékísà borí. Adífá gbàgbé àpò fọ́sùnsún. Wọ́n ní kí wọ́n kára lẹ̀ ẹ̀bọ ní kí wọ́n máa ṣe ẹ̀rí gbàgbé àpò fọ́sùnsún. Wọ́n ní kí wọ́n rúbọ o. Wọ́n ní ìtìkàn ní ipò ìwẹ̀. Ifá ti sọ pé ẹni tí ó dá Ògbè wẹ̀yìn. Ifá ní kó mọ ẹbọ ní rírú. Ifá ní kó mọ ètùtù ní títù. Ifá ní ìjì kan ní gbọ̀n. Ó lè jẹ́ ìjì nípa ti ara, ó sì lè jẹ́ ìjì nípa tẹ̀mí. Ká sọ pé kí léyìí kó rúbọ. Ifá ló ń jẹ́ kí ogun ayé. Ifá ló ń jẹ́ kó borí eléyìí. Ẹ̀rí wọ́n ní kí Gbagi àti Ọ̀ṣunṣun wọ́n ní ká rúbọ. Ọ̀ṣunṣun nìkan ló rúbọ nínú wọn lórí wọn òwò. Ẹ̀rá àwọn Gbagi yòókù wọ́n gbódú létí tó bí wọn. Wọ́n pé àwọn apá lòun tó bá gbogbo wọn oríṣiríṣi pé kò sí jì tí ó jà tó lè já àwọn. Ẹ̀rí gbà tí jì ó dé bó ti ń wó apá tí ń wó òrókò tí ń wó oríro. Bó bá ti dé ọ̀dọ̀ Ọ̀ṣunṣun ó fẹ́ yìí tó tí bí yóò sì kúrò lórí Ọ̀ṣunṣun nù. Ọ̀ṣunṣun ò mọ̀ wó àwọn igi ńláńlá nìkan ni wọ́n ń wó ní ọ̀nà abẹ̀. Bá pé ẹni tó dá Ògbè wẹ̀yìn. Ifá ló ń jẹ́ kó gun ọjà. Ifá ló ń jẹ́ kíjì ayé. Ifá ló ń jẹ́ kó kọlù. Ifá ní ẹbọ náà ni kó máa rú. Ẹ̀rí ijó ni Ọ̀ṣunṣun ijó ní bẹ̀rẹ̀ sí ní ijó ní ìyọ̀lẹ́ ọ̀fẹ́ láwó yẹn Fá. Ó ní agbẹ́gi pẹ́lẹ́bẹ́ nírètí àtijọ́ ìkúrè lè kíṣà di ọ̀tọ̀ nírètí àtijọ́ lẹ́lẹ̀.
èmi rè torí èkúrò ọ̀dẹ̀dẹ̀ kí n wá kékìsà borí adífá fún agbájá àbòfọ́ sunsun ǹjẹ́ afẹ́gbẹ́ orò sunsun jẹ́ afẹ́gbẹ́ orò lòkú dáná afẹ́gbẹ́ orò sunsun jẹ́.